Àdìtú àìlètúwò ọba kò ní bẹ̀rẹ̀ ìtàn. Olú ohun gbogbo, olú gbogbo ohun, olùgbàlà, olùlànà, olùyẹ̀nà, olùmọ̀nà, olùkẹ́ni, olùfúnni, olùtọ́ni, olùṣọ́ni, olúwa, olùwà, olùdásílẹ̀, olùgbórí ẹni sókè, olùgbọ́mọga, ṣóńṣó orí abẹ́rẹ́ tí ò ṣe é gbámú, àtàbàtúbú olódùmarè, ọba àdìgbọ́n, ajáǹbi òwú, agbọ́lá síbi tó wù ú, ọlọ́wọ́ gbọgbọrọ, olójú kárí ayé, elétígbòrò gòdò, arúbí iná, iná lójú, iná yẹyẹ lójú, aláhànná, iná yẹyẹ lẹ́nu, tù nímú, tù lẹ́nu, eléèmí èéfín, awani, arini, adani, amoni, afuni, aboni, aboni, abuni, anuni, akini, akini, ayini, asani, awani, apani, alani, amuni, apeni, ajeni, aweni, afoni. Look at the glory of this great God in his son Jesus. Who is he? The riddle whom death could not hold captive. First day, nothing happened. Second day, nothing happened. But on the third day, in the end of the Sabbath, as it began to dawn towards the first day of the week, that glorious Easter morning, that morning of mornings, there was a great earthquake. The earth could not swallow its creator. The stone rolled away. Romans of God broke it. Up from the grave arose Jesus in mighty victory. The sun is up in the sky. The sun is out of the grave. It is finished. All that death is paid. Sin, death, and hell are now subdued. Behold, folded grave cloth where his body lay. He stepped into Easter sunrise and arose victoriously. He is Jesus, the fulfillment of 300 prophecies in the Bible. He is Messiah, the son of Abraham, the friend of God and father of faith. He is Jesus, the highest incarnate, a worm, no man, the deity, the God-man, man to die, God to save, flesh-wrapped divinity, eternally son of God in the history of man, very God, very man. He is represented in all the objects of the temple. He is the sacrifice, the Passover lamb, the great high priest forever after the order of Melchizedek. He is the shoe bread. He is the altar, the mercy seat, the holy of holies. He is the day start to arise, the day spring from on high, the light of revelation to the Gentiles. Erenigba danu. Ogu atade wa nigba itiju ipese abumbutan nigba iyan agbara nla nigba ilera wa.